Inti afe bawa waso, una ni ola tumbe fun awon sahabi. Awon sahabi anabi wa Muhammad, ola tumbe fun. Ati awon eto won, nto ye ka se fun won leto. Akoko awon sahabi tari won yi, awon ni en to fin lori ju ninu ijo wa, ninu ijo Islam yi, awon ni awon en to fin lori ju ninu ijo wa Islam ta wa yi. Bakan na awon ni en to se pe ni okan won fin da ju. Bakan na awon jeje en to ye pe ni won nimo ju, imo won ko si mo, ko se en to nimo ti mo e wa jido. Ninu imo esin to nimo to ti mo e jindo to tawon sahabi bakan na ko si awon ni lo kereju len to ma nse fitipatipa se nti o se nu nature e pe kin ma se takaluf pe kin yo se nature awon ni won kin se takaluf adamo to don se damo won ni bakan na awon sahabi ta wi in to lo won ba gba lero ninu tira e tin se alquran awon na nimo npa eju bakan na awon na nimo npa nti anabi gba lero ninu sunnu e na awon hadith anabi nta nabi gba lero ninu sunnu e awon sahabi no se kini no nimo npa eju bakan na awon len to fin ni se won fin papo mo kitabu wa sunna qur'an ati sunna nabi wa muhammad awon ni se won papo mo ju ninu gbogbo alihumma parapata bakan na awon ni waasi won peju biyan se waasi fun ni waasi awon sahabi ohun lo peju awon de nen to fin jina ju si adadale ati ife enu to dare nisin awon sahabi le se kini won jina si tefe tefe e le ba adadale lodo won so ninu awon eto ta awon sahabi to je eto sahabi ta to je oran yo le wa lori awa ta tele won ninu awon eto awon sahabi to ye ka se fun ohun na ni pe kini ka jeri ka de jewo pe kini ka ti fi rin le nti o je ola tin be fa won sahabi agbodo fi ola won agbodo fi rinle gbogbo awon nkan to nto de fese rinle to lalafia na awon nta gbo ta to kan wa lara npa ola to be fun won agbodo se kini agbodo fi gbogbo e papata agbodo fi rinle a de gbodo nife won tokan tokan agbodo nife won tokan tokan a de gbodo ma toro iyenu olohun ba fun won pelu enu wa ni gbogbo igba tori pe kini awon ara bi won yi awon ni asiwaju wa awon lo siwaju wa won le ti se dada siwaju ni awon dada to se pe ni ko lo nka bakan na agbodo ma nta ba gbo lato da awon sahaba agbodo se kini agbodo ma gba ki a si ma kose won dada a ma kose won dada ka de je ke emi wa ko pure si won agbodo so pa wa fe ma kurira ikokan nu won abi fe ma se keta kokan ninu awon kini ninu awon sahabi bakan na iwo nla ni iwo to lagbara ni pe kin yan wa so pe mo fe bu sahabi ko da agbodo jina tefe tefe agbodo ni adi okan pe ewo ni ka se kini ka bu won abi ka ma wa se pele won ewo to tobi ni adi okan agbodo ni adi okan yen pe kini ewo ni a se gbodo de die bakan na tori pe kini nta wi ta ba fi le don wo ati se kini ati takun to wa nu al-Qur'an al-Karim niyan nto wa nu al-Qur'an to ye pe olohun ba o se kini o fo won mo o yin won o de salukawa ni pe won ma so won le sori gbogbo awon kan woyi ta ba ti fi le bere ni bu won abe aba nse ebile won ati kini ati takun to wa lati nu al-Qur'an niyan bakan na atako ati wuwa eleko pelu anabi wa muhammad ye kala to la ko maba to wi pe anabi wa muhammad o ti pase pe agbodo se kini agbodo ni fe awon sahabe ohun o de se kini o de ko fun gbogbo wa papata pa agbodo jina si pe a fe ma bu won ni abi nkan kan so anabi tenumo o ni ma bu awon sahabe mi o e ma bu awon sahabe mi o ohun fi olohun ba bura ti kokan nu gbogbo yin te ba na in toto ke oju ni golu bo se to yen aduwo owo to wa bi kiyan tenan le de moju ikokonu abi kini abi laji e fun di eleyi agbodo jina si bubu awon sahabi bakan na in to sele laarin awon sahabi ni fanfa ni abija ni abogun ni to sele laarin won baba nabi kutan agbodo ma wa ma je pun la ma fi se topic ta ma so gbogbo igba agbodo se kini agbodo kura ro nbe agbodo ni adi okan pe gbogbo apata on gbianju ni gbogbo en to ba le ti gbianju yo gba kini yo gba lada en to ba ye pun lo correct o yo gba lada meji en to ba ye pun lo se mistake yo gba lada kan en mistake to de se en to se mistake to ye pun gba lada kan yen mistake to se yen olorun ba ti se kini o ti saforiji fun tori gbianju e bakan na agbodo ji wa sora kuro ni bi kiyan ma wa publish abi kiyan ma knock kiyan ma send sori facebook abori awon nkan to wa laye isin kiyan ma wa se awon nkan bayi awon nkan to ba je pe bi abuku
abi ebu fa won sahabi ko wa ekun le mama gbe kaakiri agbodo wa sora nbe agbodo wa sora nbe tori pe opolopo awon kan won yi iro ni adapa ro nun pamo won ko fese rin le yi to fese rin le nu awon kan die die bayen nto kere ni awon to fese rin le nu awon kan to ye pe okudie kudie nkan die ni to ye pe o kere gan ta ba ni ka fi compare dada won to po repete to dabi ojo o to dabi okun so nkan die die na awon kan die die to je nkan bi alebu a wa bodo wa fi yen so nta mama ma gbe kaakiri so bakan na agbodo ni adi okan pe awon sahabi won jura won lo ninu ola gbogbo won lola sugbon kini ola ola awon kan oju tini oju ta won kan lo yi to fi lola ju ni gbogbo awon sahabi won na ni awon al-khulafa wa rashidun awon alifa mere yen tetele ra won tin se abubakar umar usman ati ali so awon le ni lola ju leyin na ni awon mewa to je pe olorun ba se fun won ni iro alijanna lataye olorun ti ba o ti du won nu pe alijanna ni lataye awon mewa yen awon lo tele won leyin na ni awon ara badir leyin na ni awon ton se ton jo se be atoridwan ati be be lo so an lati se kini an lati ma sadua fa won sahabi ni a ma toro eke ati ige fun a si ma toro aforiji olorun oba fun won.